ibú ni aṣọ fún mọ̀rọ̀ fún olóògùn ni aṣọ olóògùn kẹ́. ọkọ̀ fìyà jẹ́ wọ́n ló kó wọn dànù wọn. ọmọ sí o. ṣe ẹjọ́ mi wá ní. ẹ̀yin wèrè gbogbo yìí. ṣébẹ̀ yìí lẹ́ni kí wọ́n lọ wà lẹ́yìn mi. táwa tẹ̀lé o. ebe ni mo lóògùn ni. aṣọ olóògùn. bàbá sọ fún ẹ sọ pé bí ó ṣe rí rèé. ní bí ó ṣe rí rèé o. bàbá sọ fún kò ní dábò ní o. àtẹ bí ó ṣe rí rèé o. ẹ̀wọ̀ kẹsẹ̀ jọ mi o. ẹ̀yin lè tì mí síbẹ̀ o. ẹ ló ti gbà tẹ̀ sọ̀rọ̀ fún mi. Ọlọ́run ò ní bàjẹ́. ṣé ẹ rí ọ̀rọ̀ yìí ó ti ń tàkìtì inú mi tipẹ́ tí ò rí bí forí sọ lónìí mo fẹ́ ká forí ẹ̀ sọ bì kan ẹ dákun àponú a sì gọ̀ torí pé mo pẹ́ ń tó gbọ́n ara ọgbọ́n ni o mo dàgbà gbómùgọ̀ ní òṣùwọ̀n nígbà tá a wá ń tẹ̀lé ọmọ pínínsín tí wọ́n bí ń ṣẹ́jú wa tó jẹ́ pé báwa ṣe tẹ́wọ́ gbàrè ńgbà tí wọ́n bí. àfi bí aláǹgbá. ló wá ń ṣáájú yọ̀ọ̀dà fún ọ ló wá ń ṣáájú wa fógun táwa náà wá ń wọ́ tẹ̀lé lẹ́yìn. Sádíkù. tó yẹ pé a sì mọ̀ yí pé èèyàn rẹ̀ lẹ́yìn tó ṣe aṣáájú ogun tá a lè tẹ̀lé tá a sì mọ̀ pé ogun ń bẹ sóògùn kọ́ yìí. ogun ni. mo wá wò yí pé sófún èyí tá a fi máa tẹ̀lé ọmọ kí ló dé tá a lè máa tẹ̀lé ọ kọ́ ọ jẹ́ aṣáájú káwa náà sì máa tẹ̀lé ọ káwa máa jagun sùn. Sádíkù jẹ́ kí ọ lẹ́yìn. yóò dáa fún ọ. ṣé ibi tá a bá dé yìí a gbọ́dọ̀ mọ tá à ń ṣe ni o. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ bá ọmọ tí ń ṣe bí ẹni pé yóò gọ̀ ni o nígbà tí irú wa wá báyìí ká máa tẹ̀lé irú ọmọ tó bí sojú wa o bí gbogbo yín bá tiẹ̀ ń tẹ̀lé ó mọ̀ sí dáa ẹ wo orú èmi bò ní o tèrí lẹ́gbẹ̀ẹ́ mi èmi ní dàgìnì sọ̀rọ̀ sókè àfi bí òkú ná ọ̀ní dààmú láàbọ̀ òdìdí lọ dààmú ibi ìlódé lẹ́gbẹ̀ẹ́ mi ṣé ọmọ ní màá tẹ̀lé kí ẹ wò mí a sì ti lásìwájú rẹ̀ òun lójókòó yìí. ṣé bẹ́ẹ̀ yẹn rèé a tẹ̀lé àbá ní tẹ̀lé. ṣe ìtẹ̀sí ń sọ yìí ṣé ròbí kò ní í ṣe wù. bàbá bíi ké làwọn máa wá. ẹ wo bàbá ṣé ẹ rí àwa tẹ̀ ń wò lẹ́yìn yìí nígbà. ọmọ ọlọ́mọ ọlọ́run ó dọ̀ ọdún. báyìí lọ ọbẹ̀. ọ tẹ̀lé mi. ẹ̀yin o. bàbá ẹ ṣáájú sáré mi èmi ò tiẹ̀ tẹ̀lé yín nìyá rí sẹ́rẹ́ yìí kẹ́ẹ̀kan síwájú kẹ́mi tẹ̀lé yín ni ó tọ́bẹ̀ nù. kò ní jẹ́ wù bàbá wa wà lẹ́yìn yín bíi ké tẹ́ ẹ bá lọ wájú àwọn ẹlẹ́mọ̀ rí. kò ní í ṣe wù. kò ní í ṣe kò tí ì kankan. lọ́ba tán. kí ni ń yé wù. lọ́ba tán. jagunjagun máa nìṣó ẹ̀yìn rẹ̀ la wà máa nìṣó ẹ̀yìn rẹ̀ la wà. Kolo jọrọ lubẹ ogun. Ogun rẹ. Pípa. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo jí gúnugún. Ìjagun ìsàlù ayé. Ogun ló jọrọ. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n dáràn. Wọ́n gbé. A lọ bọ̀ rẹ̀. Àṣẹ. Ogun ló jọrọ. Ogun pọ̀. Ogun pọ̀. Ìròyìn lágbára. Ó bẹ̀rẹ̀. Èmi gúnugún rẹ̀. Ìjẹ̀bọ lórí ta. Ẹni mọ̀ so. Ẹni mọ̀ so. Ẹni bàbá ẹni so. Ogun yanu o. Abẹ̀yìn jẹ́ ogun ti yanu. Bàbá Jagunmolu gẹ́gẹ́ bí mo ṣe ń bọ́rọ̀. Ẹ̀yin náà ó rí i pé èmi lè sọmọ kékeré jagunjagun. Mo mọ kú tó pogun. Mo mọ wájú ogun bẹ́ẹ̀ ni mo sì mẹ̀yìn ogun. Akíkanjú ni mí tó bá di bí ogun jíjà. Mo wá fẹ́ gba ìyọ̀ǹda kan lọ́wọ́ yín ni. Mo fẹ́ kẹ́ fèmí náà láàyè. Kémi náà mọ̀ síwájú ogun. Kí n mọ jagun wájú kí n mọ jagun lẹ́yìn. Ó dáa. Ogun obìnrin ń kọ́lẹ̀kùn ilé wa yìí. Ó sì lọ dojú kọ wọ́n. Ó sì lọ re. Ó sì bọ̀ re. Nítorí pé àníwọ àdúgbò lọ́wọ́ rẹ̀. Ọmọdé kì í fojú bodù lásán. Ọmọ kékeré fojú bodù lásán. Àwọn àgbà ò kí ń fojú bodù lọ́fẹ̀ẹ́. Àwọn àgbà ò kí fojú bodù lọ́fẹ̀ẹ́. Ẹ ń bá fojú bodù. Ẹni bá fojú bodù. Yóò dáwò. Yóò dáwò. Ajá fún ọ̀ràngún ilé ìlà. Adífá fún ọ̀ràngún ilé ìlà. Mo ní yóò lọ gbàlejò láti òde ọdún. Wọ́n ní yóò lọ gbàlejò látòde ọdún.
mo ní tó bá fojú kan àlejò. Wọ́n ní tó bá fojú kan àlejò. Orin ni yóò máa kọ. Orin ni yóò máa kọ. Àwa fojú bodù àríre o. Àwa fojú bodù àríre. Àwa fojú bodù a ò kú mọ́. Àwa fojú bodù àríre. Àwa fojú bodù àríre o. Àwa fojú bodù àríre. Àwa fojú bodù a ò kú mọ́. Àwa fojú bodù àríre. Káró lè bàbá o. Ó sì à ń fáwọ̀ sáà tó mú wa lọ. èmi tẹ kó títí bẹ̀rẹ̀ nù ni èmi ti wò kó títí bẹ̀rẹ̀ ni. ẹ fara búkú yín balẹ̀ yín méjèèjì dàrí fara búkú yín balẹ̀ ẹ wo àbátá adá ó ti dàṣẹ́ bàbá wa Jagunmolu ó ti sígun fún bàbá SOFO. Ó ti ṣígun. Irọ́ ni. Pẹ̀lẹ́ wa kódà ogun obìnrin ló sí fún. Èmi tí ẹ fọkàn sógun obìnrin pọ̀ èmi ò bá méjì lọ tí n bá ti débẹ̀ lùgbùlùgbù aya obìnrin tí n bá ti gbàmú báyìí tí mo gbé ẹnu tí mo omi ò bá lé mi lọ. Ó sì èrè nítorí ẹ̀kọ́ gbà mí létí. ẹ̀yin ògbókè Ìkòyí ni mo sì mọ̀ pé ẹ̀gbọ́n délẹ̀ ni Ìkòyí ò ní ìjagun títí kó má fò lè dí ẹ̀kún ṣé o wá rí i pé o mọ̀ pé mi ń tèmi ìlú mi jìnnà bí ẹ ṣe wá ń wò mí ìyá mi bẹ lófìkì ó sì ṣe tán ó ní kí n kéré oko wálé ni ìgbọ́dọ̀ lọlé láì kéré oko lọlé tí ó ti yé yín bẹ́ẹ̀ ni ogun tèmi ń lọ yìí. ó torí yàtọ̀ ẹ̀jẹ̀ ńlẹ̀ fi. Ó máa ṣe bí dán lẹ́nu ó máa fi kí ni bẹ́ẹ̀ ni wọ́n ní. àwa wíta ẹ̀ náà ló wèrè ọ̀dọ́ ló. Kọ́ọ̀sì lọ́jọ́ láti ẹ̀ lọ kọ́ọ̀sì lọ. tó bá di ìrọ̀lẹ́ olórí gbogbo eléyìí náà á padà fi jó oògùn náà nílá. tó ló gbọdọ̀. Èrè rẹ̀ bàjẹ́. Ogun mama ìyá o. Ogun yá. Ogun mama ìyá o. Ogun yá. Ogun mama ìyá o. Àbọ̀dúbọ̀dù àríre o. Àbọ̀dúbọ̀dù àríre. Àbọ̀dúbọ̀dù àríre o. Ẹ dákun ẹ di alógun ẹ̀jẹ̀ wù mí mo fẹ́ fẹ́ jẹ̀wẹ̀ mo fẹ́ pààyàn pọ̀ mo fẹ́ pààyàn pọ̀. Ẹ dákun. Èmi ni gúnùgún àjẹ̀dù èèyàn mọ́. Báwo àkàlà. Ó yá wò ó. Wọ́ mi. Wọ́ bẹ̀. Wọ́. Àpàyàn lónìí o, àpàyàn lọ́la, ó fi jẹ́ pé gbogbo ẹ̀ tá a bá rí la. Ó yá ègbé gbé ìrìn àjò ògùn yá. Ègbé gbé ìrìn àjò ògùn yá. Ó yá ègbé gbé ìrìn àjò ògùn yá. Ilé ẹkú ni bí tá ti ń jẹ́wọ́ àrùn.
kan la máa pa yín tán. Omi ti gbẹ lẹ́yìn ẹja yín báyìí o. Ẹ̀yin ni ròmí tí ń bẹ lálẹ́ odò tí ò jọ̀wọ́ mi ó tẹ Jagunmólú. Èmi n ó mú ọ. Èmi Àṣàbí ìbẹ̀rù ọmọ oníyìí ò mebi. Èmi ọmọ oníyà mẹ́ta kan. Méje kan, ọ̀kàndínlógún kan. Orí sófò la fi ṣe mọ̀jàlá tí ó délé lọ ròyìn ogun. Èèwọ̀ ajá gbọ́dọ̀ jobi ó ṣèwọ̀. Koríko tádìdé tẹ́rùwà tádìdé ẹ wá bá mi lọ́jà nílé alájọgún. Jagun ọ̀tẹ̀fọ̀. Ó yẹ máa wí tẹ̀lé mi. Àjíjà lóògùn òṣèré. Jíjà lóògùn òṣèré. Jíjà lóògùn òṣùwọ̀n. Àjíjà lóògùn òṣùwọ̀n. Bí ògùn bá dàjà lùtọ̀. Bí ògùn bá dàjà lùtọ̀. Ó ṣọmọkùnrin gbẹ̀yìn. Á ṣọmọkùnrin gbẹ̀yìn. Àbà. Pípínlẹ̀ Sádáùndé. Pípínlẹ̀ Sádáùndé. Ológbò mi ò jà wọ́n. Ológbò mi ò jà wọ́n. Agara ni fi dá wọn lójú ogun. Agara ni fi dá wọn lójú ogun. Èsúra wọn ni mo rọ. Èsúra wọn ni mo rọ. Àwọn àgùntàn wọn mọ̀lẹ́rẹ̀. Àwọn àgùntàn wọn mọ̀lẹ́rẹ̀. Eku ẹ̀kọ́ ní sáwọn nílùú òyeke. Eku ẹ̀kọ́ ní sáwọn nílùú òyeke. Ibi tí wọ́n ti fẹ́ gbọ́ nínú ilé la wọn. Ibi tí wọ́n ti fẹ́ gbọ́ nínú ilé la wọn. Adíwá fún agara. Adíwá fún agara. Tíṣọba bíbí inú Olódùmarè. Tíṣọba bíbí inú Olódùmarè. Agara mi ò bá wọn jà. Agara mi ò bá wọn jà. Tí ó fi jà wọ́n. Tí ó fi jà wọ́n. Agara mi ò bá wọn jà. Agara mi ò bá wọn jà. Tí ó fi jà wọ́n. Tí ó fi jà wọ́n. Kọ́tọ̀rí bàgbọ́ kọ́tọ̀rí bàgbọ́. Aláṣẹ́jù kọ́tọ̀rí bàgbọ́. Kọ́tọ̀rí bàgbọ́ kọ́tọ̀rí bàgbọ́. Aláṣẹ́jù kọ́tọ̀rí bàgbọ́. Kọ́tọ̀rí bàgbọ́ kọ́tọ̀rí bàgbọ́. Aláṣẹ́jù obìnrin wàgbọ́. Obìnrin wàgbọ́ obìnrin wàgbọ́. Aláṣẹ́jù obìnrin wàgbọ́. Obìnrin wàgbọ́ obìnrin wàgbọ́. Aláṣẹ́jù obìnrin wàgbọ́. Irú rẹ̀ wẹ̀, irú rẹ̀ ò ṣe dá mi dúró. Àwọn àgbààgbà rú yín ló ṣe dá mi dúró. Dájọ́. Ojú ilé Olúfẹ́ gbọ́dọ̀ wú gbẹ́gì. Ẹ̀yìn kúlé Olúfẹ́ wọn gbọ́dọ̀ ṣe mí ní jọjọ. Kó o tó gíríwò, kó o tó gíríwò. Tí ń bẹ lákó tó pọ̀ Olúfẹ́, ijó tó bá bínú, òdìdí ẹni wọ́n mú bọ̀. Abuké lolùwọ́ bẹ̀. Alápándápá, ẹlẹ́sẹ̀ ń dẹ́sẹ̀. Nítorí pé gbùgbà mẹ́ta ló mọ̀ di ẹ̀ta. Dákẹ́ bẹ́ẹ̀, ajagun lọ lọ́mọ. Ajagun lọ lọ́mọ. Ẹ̀rọ àjẹjẹ ń gbogbo lẹ̀ kílẹ̀. Ajá tó bá rọrùn lójú omi yóò pò fún olórí ikú. Ikú bá wọlé gbèjà yóò pò mọ́ ẹlẹ́ka. Jálọ̀tì, iṣẹ́ ọmọ òkúta ayé ọkọ̀ gbogbo inú mi pè. Ó yá pọ̀ sí kíjọ lọ́wọ́ mi yìí. Bẹ́ẹ̀ni rẹ lẹ́kẹ́. Àgbáwọlé ni ti ṣẹ́rì, àkànmọ́lẹ̀ ni tèèkàn. Ewé ata ìtata kàn. Ọ̀rọ̀ tó kété bá bá ilẹ̀ sọ nílẹ̀ gbọ́. Ilẹ̀! Ewọ̀, ẹgbẹ́ yálẹ̀, bí wọ́n bá kéré